lè jẹ ẹ ti wa lè ẹ ti wa lójú a tún na fẹ ṣayẹyẹ léni bó tilẹ̀ nǹkan ta gbé ẹ jọ nípa lórí wa lákàyè gbogbo àwọn ọ̀tá wa pátápátá tó bá jẹ́ pé ìlú ìdọ́yìn yìí ni gbogbo wa jọ ń tẹ̀ lọ́ka ń tẹ̀bọ̀ gbogbo àwọn ọ̀tá òdi òdi ni wọ́n máa jẹ wọn. ẹni pé ká má má ṣe o onírè ènìyàn ṣe tiẹ̀ ẹni pé ká má má ṣe o onírè ènìyàn ṣe tiẹ̀ o ẹni pé ká má má ṣe o. Àti kàràkàrà rẹ̀ ọlọ́run ní bàyín jẹ́ láéláé ọlọ́run kó wọlé àlùbáríkà náà bọ́ àmàhámà àánú ọlọ́run ìfarabalẹ̀ ọlọ́run mọ́ṣà bá ṣe fún yín láháù lọ́wọ́lá kú wọ́tà. Mo rọ gbogbo àwọn ẹbí àti ọ̀dọ́ wípé kán jẹ́ kí a jọ fọwọ́sowọ́pọ̀. Èèyàn bíi márùn-ún mẹ́fà náà ni ó máa du oyè ṣùgbọ́n bó bá ti bọ́ sẹ́nìkan lọ́wọ́ àfi kí gbogbo wa jọ parọ́pọ̀ ká jọ ṣe kí ìlú ìdọ́yìn kò ní bàjẹ́ lágbára lọ́wọ́ ọlọ́run. Ìlọsíwájú ìlú ìdọ́yìn àtẹ̀síwájú ẹ̀ òun náà ni ó jẹ mí lógún. Òun náà ló sì jẹ bàbá wa ọlọ́jẹ ẹkùn lógún wọ́n fi ní ká máa ṣojú àwọn bí. Àròkọ àdúrà mi ọ̀dọ̀ kábíyèsí wa lìdí ọ̀kẹ́ ni o máa ti gbé e ọba saheed falohun ọlọ́ba mi lọ́rẹ̀ ẹ̀mí ẹ̀ o kọ́lọ́ba mi gùn lẹ́mìí àwọn ló ń bá ọlọ́run bá jórúkọ arán ni bá ni débẹ̀ so wọ́n kọ́ àdó tiwa ọlọ́run àti ìjẹ̀kọ́ pẹ́ lórí ilẹ̀. Bákan náà mo dúpẹ́ lọ gbogbo ẹbí òye ńlá lápapọ̀ pátápátá pátápátá mo dúpẹ́ lọ́wọ́ wọn o gbogbo àwọn baálé mi tá a jọ jẹ mo dúpẹ́ lọ́wọ́ wọn ọ̀rẹ́ sà baálé wa ní gbòǹgbò ọ̀nà baálé wa alága àtọ̀ tó dúró tì mí àti gbogbo olóyè ìdí ọ̀kẹ́ pátápátá gbogbo ọ̀nà dúró àwọn olóyè wa nígbẹ̀sà gbogbo ọ̀nà ọ̀nà dúró ní tilé tó kó gbẹ̀sà so mo dúpẹ́ lọ́wọ́ wọn o títí kan bàbá wa délé tó jẹ́ alẹ́ àná nílùú ìdọ́yìn mo dúpẹ́ lọ́wọ́ wọn mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ìyá tó bí mi sáyé mo dúpẹ́ lọ́wọ́ elédùmarè so mo dúpẹ́ o. Kasim Ebelamu Adeni olórí ẹbí Oyela látòkè títí lọ dé tẹ́lẹ̀ ibi tí wọ́n tàn dé mo dẹ̀ jẹ́ ọmọ bíbí ìdọ́yìn ìgbẹ̀sà náà kọ́ fún eru baálẹ̀ kan pé òun ló jẹ́ baálẹ̀ oyè inú mi kú àmúyẹ oyè inú mi kú wọ́n wá fún aṣáde òbó jẹ́ pọ̀ bá àgbẹ̀sà ló wá fún jẹ ìyẹ́ ló tẹ ká kú ló ṣẹ̀ṣẹ̀ wá kan ọba alámúni ìyẹ́ ẹ̀ka ló tẹ títí ká kú ló ṣẹ̀ṣẹ̀ wá kan òkèdè yìí ìyẹ́ ló tẹ títí kò kú ó wá ilé ẹ̀bẹ́ ọmọlá jẹ oyè pẹ̀tù fọ̀hún ló bá gbé fákẹ́yìn mo mọ àwọn méjèèjì ẹ ló bá gbé fákẹ́yìn akẹ́yìn ló tẹ títí ká kú náà wàá pe fún gbàdámọ́ sí aṣáde ògbó orúkọ ìbára àgbà ẹ̀kọ́ jẹ baálẹ̀ ló lò aṣáde ògbó kú ló wá kan bàbá túndé akínlẹ̀yìn yí bàbá túndé akínlẹ̀yìn kú àbá ti jẹ́ ti pẹ́ ọba àgbẹ̀sà ò sí lórí òye bánúfọ́ ti kú kò sí ẹni máa fún àwa jẹ baálẹ̀ yàtọ̀ sọ́ba àgbẹ̀sà làbá mi tó ká mi tó àmúyẹ ọlọ́jà akinde ìdórí òye làbá akinde yìí di jíjẹ wẹ̀ yìí làbá la mú inú ìran tó kéde yìí sùlẹ́mọ́nà adébọ̀alé òkè òkèdè yìí làbá la mú kára ìmúlọ́tẹ̀dọ́ ní ọjà kálá ṣàlàyé fún àmú ìwádìí jẹ́ ẹ̀sán ló wá fún ní ọ̀pá àṣẹ kásán ní baálẹ̀ gbogbo owó ẹ̀rí lára rẹ̀ mọ́ ọlọ́jà gbẹ̀sà ló fún ní ló dé fìlà àyẹ̀fó káìpé ìlẹ̀kẹ̀ fún ìlẹ̀kẹ̀ ẹsẹ̀ ọ̀pá gbogbo ẹ̀ ló fi bẹ tálà ńlò gbé àmó ti gbọ́ ògbà yẹn ló bá jẹ́ ìjẹ́sán àjẹ́ ló máa wárí
orile baba re lili kawa joko si kama pase mo se chadura bula ro pe a tu aba fu ki baba lawa o se pa ki o tu aba ki o tu se we lo lo ke baba pa agbere bale ke jo bi mu ra ke jo lo wa ni o ba ke jo be ni la se lo lo je ku gbogbo ati je oloje ko ti gbe salomi aje o enikan ni wa je bale bi awon da je ijoba ogo kon gba wa lowo awon mi se atako fu ayi a pe o baba la o pe kon wa je o ka fu ni bula na ti do se ati wa lorun yi gbogbo awon mi di o je wahala yi o se we baba ro pe awon toro ko la iwe wa lowa kon ye ka gba wa ati benin lo ti wa country o mi o se country nigeria so mo nigeria awon mi da la mo awon mi da la mo gbogbo yi wa lori le yi olùbíkú wa náà ìmọ̀ràn mi ló jẹ́ pé kí gbogbo ọ̀dọ́ ìlú kọ́ parapọ̀ ká bá ba lè ṣiṣẹ́ kí ìlú àtọ́ máa gbòòrò kí àtọ́ máa tòṣẹ́ sí wájú mọ́ra tí gbò kẹ́ kí òkẹ́ rẹ̀ fọ́ pọ̀ pẹ̀lú ọmọdé ìlú yẹn tàgbàlú yìí torí baálẹ̀ yọ ń pe baálẹ̀ yẹn kí bára lẹ̀ ká tòlú là ń pe náà bá fún náà bá pé gbogbo baálẹ̀ ní bára lẹ̀ kí bára lẹ̀ ká máa gbọ́ ìmọ̀ràn lérú àwa àgbà olórí ebi oyè ńlá gbogbo oyè làbátan lé èmi lójú olórí ebi mu mọ̀rẹ̀mí lọ bí ònì ọ̀kan bá tọ́ rí àlàyé gẹ́gẹ́ bí mi ṣe yí kí jáde síbi kí a ká be ká ṣàlàyé pé àwọ̀ ìwẹ̀ lórí okò ríwẹ́ o àti gbanze ikede ẹ̀kọ́tẹ́lì lè tó yọjú sí mi o tí wọ́n ti mọ̀ pé èmi lójú olórí ebi oyè ńlá mọ̀rẹ̀ mọ̀tàn yẹ mi mọ̀rẹ̀ tí a ti sọ́wọ́ lọ́jà pé kí n ràn mí lọ́ba má lọ́dún kan ó yẹ kí n sọ lọ́ba ìtorí ìdán yìí ló jẹ àkọkọ yànkọ jẹ balẹ sí láṣàdé ògbógbó jẹ balẹ sí ó rẹ ti lẹẹtọ gbogbo yàn jẹ balẹ nígbà náà ti ń sọ dọba mo ti ń rọ pé mi ò lè pàṣẹ rọọfù mo ń bẹẹ láwọn. àyìnbó lókun dùbọ ọmọ fàró ń bí àyìnbó yó kẹrẹ ṣẹ dọlẹ bàbá. ìbàbá wọn bàbá àgbà tó ṣàwọn oṣù robé kò ló bá ló bá gúnlẹ̀ ilẹ̀ àlànà tòṣùrọ̀ dìde tóbi fàró ń bíbé kò ló bá ló bá gúnlẹ̀ ilẹ̀ àlànà.